lórí ọ̀rọ̀ mi o. Don't close your eyes against me. Ní orúkọ Jésù ni mo gbàdúrà. In Jesus' name I pray. Lájú máa kíyèsí èdè mi o. Tún wá kiri ẹnìkan wá tí yóò rí ìdáláre lọ́fẹ̀ẹ́. Ó lè jẹ́ ìwọ, bẹ́ẹ̀ ni ó lè jẹ́ èmi. Ó lè jẹ́ ìwọ, bẹ́ẹ̀ ni ó lè jẹ́ èmi. Ta ni yóò kàn láti gbàdàlà rẹ̀? Olùgbàlà wa ẹni tó fẹ́ ṣèrànlọ́wọ́ fún. Ó lè jẹ́ ìwọ. A fi ògo àti ọlá fún orúkọ yín Ọlọ́run agbára wa, ẹ gba ọpẹ́ wa. A fi ìjọsìn nílé ọlọ́wọ́ Ọlọ́run ẹ̀rìn kọjá. Ẹ gba ipò tó ní ọlá jù láàrin wa. Lópin ìjọsìn lénìí jẹ́ ká lè dá ògo padà sí ọ̀dọ̀ yín. Ní orúkọ Jésù Kristi ní àjọsìn. Bàbá ìwọ la ó máa sìn. Bàbá ìwọ la ó máa bọ̀. Ìwọ tó fẹ́ wá la ó máa sìn títí. Mímọ́ lógo ọlá rẹ̀. Bàbá ìwọ la ó máa yìn. Bàbá ìwọ la ó máa bọ̀. Ìwọ tó fẹ́ wá la ó máa sìn títí láéláé. Mímọ́ lógo ọlá rẹ̀, Ọlọ́run wa o. Bàbá ìwọ la ó máa sìn. Ọpẹ́ àti ìyìn yẹ ọ́. Bàbá ìwọ la ó máa bọ̀. Ìwọ tó fẹ́ wá la ó máa sìn títí. Mímọ́ lógo ọlá rẹ̀. A kí ọ wípé o ṣé Ọlọ́run ẹlẹ́dàá wa o. A kí ọ wípé o ṣé o Ọlọ́run gbogbo ayé. A kí ọ wípé o ṣé o. A kí ọ wípé o ṣé Ọlọ́run àìṣe. Ọlọ́run ẹlẹ́dàá wa. A kí ọ wípé o ṣé o Ọlọ́run gbogbo ayé. A dúpẹ́ lọ́wọ́ rẹ bàbá Ọlọ́run gbogbo ayé yìí. A dúpẹ́ wípé o ṣé o Ọlọ́run gbogbo ayé. A kí ọ wípé o ṣé. A kí ọ wípé o ṣé Ọlọ́run ẹlẹ́dàá wa. A kí ọ wípé o ṣé o Ọlọ́run gbogbo ayé. A dúpẹ́ wípé o ṣé bàbá alátìlẹ́yìn wa. A dúpẹ́ wípé o ṣé o Ọlọ́run gbogbo ayé. A dúpẹ́ lọ́wọ́ rẹ bàbá. A kí ọ wípé o ṣé Ọlọ́run ẹlẹ́dàá wa. A kí ọ wípé o ṣé o Ọlọ́run gbogbo ayé. Gbogbo ń tó bẹ̀ láyé ló yìn Olúwa. Gbogbo ń tó bẹ̀ láyé ló yìn Olúwa. Igi igbó yìn òkun kò má dúró. Àwọn tó fi jọba lórí wọn ló yẹ kí ti wà pọ̀. Àwọn náà o, àwọn yìn Olúwa. Gbogbo ń tó bẹ̀ láyé ló yìn Olúwa. Wọ́n yìn Olúwa lógo. Gbogbo ń tó bẹ̀ láyé ló yìn Olúwa. Igi igbó yìn òkun kò dúró. Èmi tó fi jọba lórí wọn ló yẹ kó pẹ́ nìkan. Èmi náà mo wọlé fún ọ bàbá.
you've been to sin to death, when you draw your latest breath, you will sing in that despair. To the region of the lost, those who prove for harmful cost, sin can never enter them. Sin can never enter them. Sin can never enter them. So if at the judgment bar, sin whose father social man, you can never enter them. Ọ̀run jẹ́ ìlú mọ́tò tó tún gbogbo wọn tẹ́wọ́, ẹ̀ṣẹ̀ kò ráyè wọ́n bẹ́ẹ̀. Gbogbo ohun tó wà níbẹ̀ yẹ ni máa kó sí ẹ̀gbin, ẹ̀ṣẹ̀ kò ráyè wọ́n bẹ́ẹ̀. Gbogbo pàtẹ́kì lùnà gbàtàyè rẹ̀ bá dópin, ilẹ̀ dáìdára sẹ́wà. Bọ̀lọ̀wọ́ ẹ̀ṣẹ̀ láyé jẹ̀bi Kristi gbẹ̀nu rẹ̀, tó rẹ̀ṣẹ̀ kò dé wọ́n bẹ́ẹ̀. Ẹ̀ṣẹ̀ kò ráyè wọ́n bẹ́ẹ̀. Ẹ̀ṣẹ̀ kò ráyè wọ́n bẹ́ẹ̀. Ìwọ bá débi dájọ́ pẹ̀lú ẹ̀ṣẹ̀ lọ́kàn rẹ̀, wọn kò lè ráyè wọ́n bẹ́ẹ̀. Bó bá rán mẹ́ṣẹ̀ títí kú yóò fi wọlé tán, wọ́n yóò di sínú gbégbé. Tí bá wọn tó ṣe gbé bí èrè iṣẹ́ wọn ti rí, ẹ̀ṣẹ̀ kò lè wọnú rẹ̀. Ẹ̀ṣẹ̀ kò ráyè wọ́n bẹ́ẹ̀. Ẹ̀ṣẹ̀ kò ráyè wọ́n bẹ́ẹ̀. Ìwọ bá débi dájọ́ pẹ̀lú ẹ̀ṣẹ̀ lọ́kàn rẹ̀, wọn kò ní ráyè wọ́n bẹ́ẹ̀. Wá fún ọjọ́ òní. We thank you once again, our God, for today, Adúpẹ́ fún àkókò bí eléyìí. for time like this. Pé ẹ tiẹ̀ fún wa ní oore ọ̀fẹ́ àti lè rí ọ̀nà àbáyọ láti bá ìjọ sọ̀rọ̀. For us to sort out a solution to continue with our worship A to sì you. dúpẹ́ fún àwọn ọmọ yín tí ẹ ń lò tí ẹ péjọ pẹ̀lú pàjáwìrì tí wọ́n sì dá wa lóhùn. Thank you for your children that responded despite emergency. Ó ti pàṣẹ àlàáfíà nígbà tó bọ́ sáàrin àwọn ọmọlẹ́yìn. You pronounce peace in the midst of the disciples. So àlàáfíà ní tiwa. Ours Ariwo is tó ń lọ peace. nígboro kò kàn wá. The tumor in the town doesn't Ìjọba concern ìlú ń us. dàrú, ó ń dùn àwa ọmọ Ọlọ́run gan-an bó ṣe ń dàrú lọ́wọ́. The confusive state of the state is aching to us, Báwọn children Ọlọ́run of yóò jẹ́ God. kọ́kàn wa dàrú. But you, God, never allow our Gbogbo heart to àwọn tó travel. máa gbọ́ wa lónìí, As many that will listen to us today, pàṣẹ àlàáfíà sínú ayé wọn. command peace into their lives. Jẹ́ ká rí wọ Jésù. Let us see you, Jesus. Farahàn wá. Appear Nínú unto us. àkókò báyìí mú wa làjà. Time like this, help us to pass Ká dọ̀dọ̀ through rẹ sí mi. and rest Ní with orúkọ you Jésù eternally. Kristi. Olúwa wa ní agbá àdúrà. Jesus, Ẹ̀kọ́ wa. Mo mú nínú orin David. Orin 104. Ẹsẹ̀ 27 àti ẹsẹ̀ 28. our topic is taken from Psalm 106, verse 27 and 28. Mo fún ní àkòrí báyìí. The topic is like this: Similé tàbí gbẹ́kẹ̀lé, ìyẹn ni pé similé Olúwa tàbí gbẹ́kẹ̀lé Olúwa. depend or rely or rest
on God. Yóò ṣí ọwọ́ rẹ̀ láti bọ́ ọ, láti tẹ́ ọ lọ́rùn. Will open his hands to feed and satisfy you. Sinmi lé. Yóò ṣí ọwọ́ rẹ̀ láti bọ́ ọ àti láti tẹ́ ọ lọ́rùn. Trust in him, and he will open his hands to feed and satisfy you. Ẹ jẹ́ ká ka ẹsẹ̀ yẹn jáde kó lè yí gbogbo wa. Let's read that verse. Ẹsẹ̀ 27 and 28, Psalm 104. Psalm 104, verse 27 to 28. Gbogbo wọ̀nyí ni ó dúró tì ọ́ kí ìwọ kí ó lè máa fún wọn ní oúnjẹ wọn ní àkókò wọn. Èyí tí ìwọ fi fún wọn ni wọ́n ń kó. Ìwọ ṣí ọwọ́ rẹ a sì fi ohun rere tẹ́ wọn lọ́rùn. These all wait and are dependent upon you, that you may give them their food in due season. Ẹ wo èdè ńlá tó wà ńbẹ̀ yẹn, èdè yẹn ló gbé agbẹ́ gbogbo ẹ̀kọ́ yẹn rìn pátápátá. Gbogbo àwọn wọ̀nyí wọ́n dúró tì ọ́, wọ́n dúró dè ọ́. All these people, all these creatures, they depend and wait on you. Kókó tó gbẹ́kọ̀ yẹn rìn nìyẹn. That is the key Tí wọ́n bá that lè drives this dúró tì message. í, kó o dúró dè é, You can depend on him if you can wait unto the Lord. yóò bọ̀ ọ́, He will feed you yóò tọ́ ẹ lọ́rùn. and he will satisfy you. Ẹ bá ń kabẹ̀ yẹn bọ̀ ẹ́ ní gbogbo àwọn nǹkan tó ń dárúkọ. Dúró dè é o, dúró dè é o, Wait upon the Lord. dúró tì í o, Wait upon má him. yẹsẹ̀ o, Don't stray. tẹjú mọ́ Jésù olùgbàlà. Focus your attention on Jesus. Wo ẹni tí ń bẹ lórí ìtẹ́ lókè. Look at him on the Wo throne Ọlọ́run on alààyè. high. Gbogbo àwọn wọ̀nyí dúró tì ọ́, wọ́n dúró dè ọ́. All your creatures waiting, will wait on you. Tó o bá ti dúró dè é, If you wait on him, Bíbélì sọ pé ojú ò ní tì ọ́. the Bible says he will feed you and satisfy you. Yóò bọ̀ ọ́, Amen. yóò tẹ́ ọ lọ́rùn. And he will satisfy you. Ìgbà wàhálà In time of trouble, téèyàn bá ní ìpèníjà tó ń là á kọjá. if anybody is faced with challenges, Ìgbà yẹn la máa lè mẹni tó lè dúró tì í. that is when we know who will actually trust in the Lord. Àpẹẹrẹ kan tí màá mú, mo lè má mú jù yẹn lálẹ́ kí n tó máa lọ sí àkórí ẹ̀kọ́ alẹ́ yìí. A typical example I will take this evening. Jacob bọ́ sínú wàhálà ńlá Jacob entered into a serious trouble lẹ́yìn ìgbà tó ti kọ́kọ́ tan ẹ̀gbọ́n rẹ̀ jẹ. after he deceived his elder brother Ó tún tan bàbá rẹ̀ jẹ. and deceived his father equally. Ogun wa dé sí. And there was war or problems Àwọn bàbá ahead of àtìyáwó him. náà ló ṣètò bó ṣe máa sá torí èdà fẹ́ dún lórí rẹ̀. His parents, planned how he will escape sword from his Ṣùgbọ́n kò ní brother. nǹkan míì tó lè ṣe ní àkókò yìí ju pé kó gbójú sókè kó kó ọkàn rẹ̀ sókè kó kójú ọkàn rẹ̀ sókè kó kílẹ̀ Ọlọ́run lọ́wọ́. He has nothing else to do, no way to preserve himself than to depend on God, look unto God. Ọlọ́run tó ń wo ọkàn ènìyàn God that sees the heart of man ní àkókò wàhálà rẹ̀. in time of his Ọba trouble. tó mọ ohun tó ń bẹ nínú ènìyàn. God that knows what Ó is mọ in irú man. ọkàn tí Jacob bá kúrò nílé. He knows the state of his mind when he departed from his house. Tó bá jáwọ́ náà máa gbọ́ ọkàn wa máa bì tì. You discover that our heart, if Ṣùgbọ́n we wọ́n are ti the one, will be ó ti dìde thumping nínú fast. ilé ibi tí wọ́n ti ń gbàdúrà lójú ẹ̀. But he came from a home where prayer Wọ́n ti sọ̀rọ̀ counts. Ọlọ́run létí rẹ̀. The word of God has been pronounced Ó to dẹ̀ his ti wọnú hearing, ọkàn rẹ̀. and it has entered into his heart. Kò ní nǹkan méjì tó lè ṣe nínú ìrìn àjò ẹjú pé kó gbójú sókè wojú He Ọlọ́run. has nothing else to do than to look up Ó wá rìn at lọ God. nínú ìrìn àjò. On his journey, Ó wá rẹ̀. he was tired. Ó tán lónìí. It appears Bóyá wọn that àti ẹ̀gbá mi as níbi if all ìkójẹ́ mi. things have Bóyá ended. ibi ilẹ̀gbọ́n mi máa bá mi sí. You might have been imagining probably his Ìwọ̀nba elder díẹ̀ tó brother máa ṣe níbi tó eliminated láì his lọ life ló there. bá Ọlọ́run sọ̀rọ̀ kóyẹ́kóyẹ́ ẹ lè má kàyé ní Bíbélì o. What he can do is to commune with God. Irú tó ṣẹlẹ̀ sí ni akọrin kan fi kọrin. Mo sún mọ́ Ọlọ́run. What happened to him? Nearer my God today.
nínú ìpọ́njú tí wọ́n náà ń là kọjá ní àkókò yìí. In this trouble you're passing through nínú now. wàhálà tó ń là kọjá bí ọmọ ènìyàn. In trouble you're passing through kò bá now. jẹ́ kúrú orin yẹn mú ọkàn rẹ̀. Allow this one to stick to your pé heart. bó ṣẹlẹ̀ jẹ́ pé wàhálà ló mú mi wá. Though you were brought by ìpọ́njú trouble, ló ń bá mi ń jà lọ́wọ́lọ́wọ́. though you're passing through nínú ìrìn affliction, àjò yìí mo dé sọ́dọ̀ rẹ bàbá. in my journey I've come to you. tẹ́ bá ka orin yẹn tá ara yìí You kọ́. read. bẹ́ẹ̀ ló fòkúta ṣe ìrọ̀rí rẹ̀. Everything, he made a stone his pillow, bẹ́ẹ̀ ló sùn lọ. and he slept. tí a bá wá ń ka àkọọ́lẹ̀ tó wà nù Genesis chapter 22. In Genesis chapter 22, rí láti ẹsẹ̀ kẹwàá. from verse 10. ẹ jẹ́ ká ka díẹ̀ ń bẹ̀ àkókò ní jẹ́ kí n ka gbogbo ẹsẹ̀ ṣùgbọ́n ẹ jẹ́ ká ka díẹ̀ ń bẹ̀. kókó kan ni mo fẹ́ mú jáde ń bẹ̀ bíbélì ń sọ̀rọ̀ ẹsẹ̀ kẹwàá 28. yes. abrahamu sì na ọwọ́ rẹ̀. jẹ́ abrahamu sí ń bẹ̀ yẹn o. bẹ́ẹ̀ ni ó ń lọ sí ìlà ara ni yes bẹ́ẹ̀ ni ó dúró ní òru náà. nítorí òòrùn wọ̀ nítorí òòrùn wọ̀ bẹ́ẹ̀ ni ó sì mú nínú òkúta ibẹ̀ náà bẹ́ẹ̀ ni ó fi ṣe ìrọ̀rí rẹ̀ ó fi ṣe ìrọ̀rí ó rẹ̀ sì sùn níbẹ̀ ó náà. sùn lọ fọnfọn. And Jacob left Beersheba and went toward Haran. And he came to a certain place and stayed there overnight, because the sun was set. Taking one of the stones of the place, he put it under his head and lay down there to pẹ̀lú sleep. ọkàn pé mo dé ò bàbá yẹn pé ìwọ nìkan ló lè mú mi la àkókò yìí já kí ló ṣẹlẹ̀ sí. ó sì láàlá ó láàlà sì kíyèsí bẹ́ẹ̀ ni a gbé àkàsọ̀ kan dúró lórí ilẹ̀ orí rẹ̀ sì dé òkè ọ̀run sì kíyèsí àwọn áńgẹ́lì ọlọ́run gòkè wọ́n sì sọ̀kalẹ̀ lórí rẹ̀ sì kíyèsí ó tó. And he dreamed that there was a ladder set up on the earth, and the top of it reached to heaven, and the angels of God were ascending and descending on it. tẹ́ ẹ bá ń wo bẹ̀ yẹn dáadáa If you look at this scenario, ẹ rí i pé níbi tó ti rọra lie down yẹn tó sùn lẹ̀ sí yẹn where he was lying down, jẹ́ kí kúkú lo èdè bíbélì aṣí ọ̀run lé e lórí there was an open heaven upon him. ọ̀rọ̀ aṣí ọ̀run lé e lórí. There was an open heaven upon ọlọ́run him. sọ fún pé mo wà níbí. God confirming that he ẹ was wo èdè present tá a with kà ní him. Psalm 104 yẹn ó ló ń fún wọn ní oúnjẹ wọn ní àkókò eléyìí tó bá fi fún wọn náà máa kó. Psalm 104 says, he gives them their meal timely, and they only collect those ones given to them. eléyìí tó bá fi fún wọn náà máa kó. The very one that God surrendered or releases tó náà to rọra them, sọ̀sọ̀ bẹ́ẹ̀ they ọlọ́run dẹ̀ collect. rí ọlọ́run dẹ̀ rí. God saw him. kí ni mò ń bá ọ sọ ní What àkókò am I communicating you with? pé tí wọ́n ọlọ́run bá wo àkókò tó wà yìí That if God looks at your situation, sinmi pátápátá dé ọwọ́ ọlọ́run depend totally on God. kó tú ọkàn rẹ jẹ́ kọ́lọ́run mọ̀ bó ṣe jẹ́. Let God má kó kó know pamọ́ you tó o bá completely. wojú ènìyàn ọlọ́run ní dá If sí you ọ. look unto man, God will not respond. tó o bá bẹ̀rẹ̀ sí ń dá yẹn kan lẹ́bi ẹnìkan ló fa wàhálà mi lágbájá ló fa ọlọ́run yìí wojú ẹni You begin to take Inú people ọkàn. responsible Inú for your ọkàn. problem. Nìkan lọ́lọ́run God máa will wò. not respond. God looks into the ẹni wàá heart. wo àwa sílẹ̀kùn lé lórí. The heaven was open upon him, bẹ́ẹ̀ ni àwọn áńgẹ́lì sọ̀sọ̀ kan and angels ẹnìkan were wá dúró ní òkè ascending and descending. ó wá ní ojú mi á máa bá ọ lọ níbi tó ń lọ yìí. And someone on the top there èmi ni declared ọlọ́run that Abraham my eyes èmi ni will go ọlọ́run with Isaac you. èmi ni ọlọ́run bàbá I rẹ. am the God of Abraham, kò Isaac, and ní fi Jacob. ọ́ lẹ̀ ibi tó ń lọ máa I lọ will kò never ní leave fi you ọ́ lẹ̀ alone. títí màá fi Anywhere you are sọ going lórí ayé until rẹ. I fulfill my àwẹ̀ plan for your ọlọ́run life. ní àkọọ́lẹ̀ kan lórí ayé rẹ. Remember, there was a documentation about wàhálà tó you. ń dé ò lè dá ìfọ̀ ọlọ́run Your lórí ayé rẹ. problems cannot thwart God's plan for ìwọ your ló ń la life. wàhálà kọjá. You are passing through problems, ìwọ ni ọlọ́run ń wá. and God is seeking for you. tó ń ṣẹlẹ̀ ìwọ nìkan ọlọ́run ń wá. Whatever happens, sinmi lé apá God rẹ is sinmi after lé apá rẹ you. sinmi lé apá Depend rẹ. on His kó o tú ọkàn rẹ hand, pẹ́já kó o dẹ̀ sọ́wọ́ Jésù and olùgbàlà. open your heart and surrender to tó Jesus. bá mọ nǹkan tó sọ pé bàbá mo dé. If you don't know what to say, mo wá say, sùn "The lọ́dọ̀ Lord, rẹ, mo I wá have sùn come lé to ọ sleep lọ́wọ́ in mi your ò níbi hand. tí mò ń lọ mọ́. I have no other place to go." ọlọ́run á dìde lórí ọ̀rọ̀ And rẹ. then God will rise for ọlọ́run á you. dìde lórí ọ̀rọ̀ rẹ. amen. àpẹẹrẹ kẹnyẹ mo fẹ́ ká wò nítorí kò máa là kọjá. ẹ rí i pé No matter ọlọ́run what tẹ you are lọ́rùn. passing through, ó ń lọ nínú ìrìn àjò yẹn ọlọ́run ló gbọ́. in his journey, God fed him. ogun káyọ̀nẹ́mánì dìde sí nínú ìrìn àjò. That is the spirit of exploitation came against him on the way. ilé arákùnrin ìyá ìtàn ni kó máa lọ tí wọ́n ní gbẹ́kẹ̀lé kó lè ràn He lọ́wọ́. went to his uncle's house. ọlọ́run ló lọ tẹ́lẹ̀ ibẹ̀ dé. God went there before him.
ìgbà tó bẹ̀rẹ̀ sí máa tí ìbá máa dá fún ogun dìde sí pé kò ní dá fún. When he was about to prosper, there was a problem against him. Ọlọ́run ló tẹ́ lọ́rùn. It was God that satisfied Wọ́n him. gba ní ìgbò Ọlọ́run pàpà tẹ́ He lọ́rùn. was swindled, but God Gbogbo tọ́lọ́run satisfied sọ him. lórí ayé rẹ̀ ẹ̀yọ́kọ̀ òye. I tell you, all that God said about him, none Kọ́lẹ̀ fails. gbogbo tọ́lọ́run ní fórí ayé rẹ̀ gbogbo ẹ̀ ni yóò ṣẹ pátápátá. All that God has in mind for your life will be fulfilled Òun ni mo in fi ń Jesus' jọ́sìn name. ayọ̀ mẹ́nìyàn nínú ayé ilé tí mò ń là kọjá yìí o. This is the one, that is actually Kò sí my igi kan, anchor. kò That's sí my igi kan, anchor. kò sí ènìyàn kan, No kò sí money, ẹranko kan, no kò animal, sí ohunkóhun kan no- nothing. tó lè yí ètò Ọlọ́run padà. And towards God's plan for my life, Mo ti dé sọ́dọ̀ rẹ, I've come to you, mo Lord. dé sọ́dọ̀ Jésù, I've come to the Lord o Jesus. tẹ́rù mi gbé, You are able to bear ìwọ ló my rán mi wá load. sáyé, You brought me here. tó rán Jésù olùgbàlà, Now give unto Jesus kó Christ, kú torí ẹ̀ṣẹ̀ mi. that who died for my Mo sin. wá sinmi ní apá Jésù I come to nìkan. depend on His Ìyẹn saving ni mo fẹ́ kó o arm. ṣe lónìí o. That's what I want you to do Tó bá ti lè today. ṣe yẹn lónìí. You can do that. Mo ń sọ ẹni pé Nàìjíríà ń gba gbogbo wàhálà tó kọjá báyìí gbogbo rẹ̀ Remember, méjì. Nigeria is passing through crisis now. Wàhálà ń gan tún dé ìlú yìí And the crisis even get closer to us here in Osun and even in this town. They are discussing now. Láti bẹ̀rẹ̀ ọdún láti oṣù kẹta. From March this year. Ṣùgbọ́n Ọlọ́run ní ọlọ́kan o. But God has you in mind. Ìdí tó ń jà ò ní yí ọ kò ní yí ètò Ọlọ́run padà lórí ayé The rẹ o. storm and tempest can never change the plan Àkòrí of kékeré God mo for fẹ́ your ká wò life. lálẹ́ yìí. The little point I want us to Àámu examine nínú ẹsẹ̀ 29. to be taken from verse Àkòrí ìtòní 29 of nìyẹn Psalm ẹsẹ̀ 104. 29. ìwọ pa ojú rẹ mọ́ Bẹ́ẹ̀ni. ara kò rọ̀ wọ́n ìwọ gba ẹ̀mí wọn wọ́n tó. kú When you hide your face, Ẹ̀hẹ́n. they are troubled Ẹ̀hẹ́n. and dismayed. Ẹ wá ka ẹsẹ̀ 20 dé 21 lẹ́kìn wá má kò rí jáde lọ. Read verse 20 to 21. ìwọ ṣe òkùnkùn ó sì di òru Ẹ̀hẹ́n. nínú èyí tí gbogbo ẹranko igbó ń rìn kiri Bẹ́ẹ̀ni. àwọn ẹgbọrọ kìnìún dún sí ohun ọdẹ wọn Bẹ́ẹ̀ni. wọ́n sì ń wá oúnjẹ wọn lọ́wọ́ Ọlọ́run Kọ́lẹ̀ ló ń kà yìí. You, O Lord, make darkness and it becomes light, in which creeps forth every wild beast of the forest. The young lions roar after their prey Ó tó and ṣe seek their ẹ̀rẹ́dì tí food mo from fẹ́ lò God. tó jà kò rí ọjọ́ òní ni pé òun Ọlọ́run kò ní pa ojú rẹ̀ mọ́ sí ọ ní àkókò òkùnkùn àbákòkò wàhálà. God will not turn away from you in Thank you. these dark hours on time of trouble. Ní àkókò òkùnkùn tàbí wàhálà yóò bẹ̀ ọ́ wò. In time of darkness and trouble, the Lord will Kò ní visit you. pa ojú rẹ̀ mọ́. He will not close his Amen. eyes against Kò you. ní pa ojú rẹ̀ He will mọ́. not close his Amen. eyes against you. Yóò sì bẹ̀ ọ́ wò nínú wàhálà àti nínú òkùnkùn tó bá là He will kọjá. visit Amen. you in your dark hours and time Àpẹẹrẹ of tí mo kú trouble. lẹ́ẹ̀kan inú ayé òkùnkùn láwà. We are in the world of darkness. Jẹ́ kéèyàn kọ́kọ́ kalẹ̀ inú ọkàn rẹ. Establish that Ìkíni first. Jòhánù orí karùn-ún ẹsẹ̀ 19 fẹsẹ̀ rẹ̀ First John múlẹ̀. chapter 5 verse Inú 19 ayé says òkùnkùn láwà. that this world is in darkness, in Inú ayé wickedness. òkùnkùn láwà. This world is the Inú world of ayé wicked, ìkorò láwà. the world of sorrow, Inú ayé ìnira the láwà. world of affliction. So ibi tá a wà yí ara máa ní gbogbo èèyàn níbẹ̀ ni. Here, every human being will pass Òun through mo ṣe one ní kó o relax kó wá affliction sọ̀rọ̀ or the Jésù other. kó o sinmi ní That's apá why I say Jésù. that you should relax and come to Tó o Jesus bá and ti depend sinmi on ní apá Him. Jésù mo fẹ́ fún ọ To lálàyé depend díẹ̀. on the arm of Jesus. Nígbà tó bá ń lanú òkùnkùn kọjá. When you pass through Kò darkness, sí ẹni tí ò ní gbanú òkùnkùn kọjá there is láyé. nobody in Kódà this inú world that will òkùnkùn not láwà pass inú through òkùnkùn darkness. In bíríbíríbíríbírí. fact, we are in darkness. Mo ń bọ̀ nbẹ̀ láìpẹ́ inú òkùnkùn bíríbírí láwà. The world is in Kódà darkness. ọwọ́ ètù ní gbogbo èèyàn wà. In fact, every human being is in the hand of the Èdè tí devil. Paul lò fún wa nìyẹn nínú iṣẹ́ àwọn apostoli orí 26 ẹsẹ̀ 18. In Acts chapter 26 verse So 18, kẹ́nikẹ́ni má gbéraga má And fi nobody ṣe should be yẹ̀yẹ́ proud. o. O lè gbára rẹ lọ́wọ́ you ìṣù can't o. deliver yourself O from the lè gbára devil. rẹ nínú You òkùnkùn. can't deliver yourself from Tọ́lá wò darkness. bá dá sí ọ ò lè If jáde. God doesn't intervene, you cannot come Làwọn out. ní ojú. Open their eyes. Ó rán wọn sí àwọn kèfèrí He pé sent them to the Gentiles làwọn ní to ojú. open their eyes Ìkíní nìyẹn kí wọ́n kó òun òkùnkùn bọ́ sí. that they might Amen. depart from darkness to light. Kí wọ́n kó ní ọwọ́ agbára Sàtáánì kan bọ́ sí agbára To Ọlọ́run. depart from the hand of the devil, powers of darkness, So to that ọwọ́ of God. ìṣúra àwọn ohun tó bá wù ló lè fi wá ṣe. Every human being born of Adam is in the hand of the Ìyẹn devil. mo ní kẹfẹsẹ̀ He múlẹ̀ can ní 1 manipulate your John life. 5:19. In 1 Ó John ní àwa chapter mọ̀ 5 pé verse 19. Say we gbogbo know ayé wà that the lọ́wọ́ whole world agbára ẹni búburú. He is in the hand of that wicked one. Gbogbo ayé wà
The whole lọ́wọ́ world. agbára ẹni The búburú. whole world is Kò in the hand kẹ́yọ of the ẹnìkan. wicked one. Kò kẹ́yọ ẹnìkan. No one is left. Ibi tó bá wù ló lè darí ayé sí. He can remote your life to any angle. Ìdáhùn kékeré tí a máa mú lálẹ́ yìí tá a dáhùn ká tó The máa only lọ. response we want to pick is Ìdí wo ìyẹn mo ti ń sọ díẹ̀. Ìdí wo ló fi jẹ́ pé inú òkùnkùn tàbí àkókò wàhálà ló máa jáde sí wa. now why will God intervene in their time or in their Ìdí dark kan tó sọ hours ọ̀hún náà and ni mo time ti ń of tẹnu mọ́ trouble? yẹn. Kókó mẹ́ta ló wà lábẹ́ ìta àwò láàárọ̀ ìta máa lọ ilé. Kókó mẹ́ta pé There are three points under it. ṣùgbọ́n ẹ má gbàgbé Don't forget, nígbà tí Ísírẹ́lì wà nílẹ̀ Egypt. when Israel was in Egypt, Ọlọ́run rí nǹkan tó ń ṣe wọ́n. God saw their Ẹ jẹ́ ká problems. kí n mú èdè bíi mẹ́ta jáde níbẹ̀. Exodus chapter 3 verse 7 verse 8. In Exodus chapter 3. olúwa verse sì wí 8. pé Yes, nítòótọ́ nítòótọ́. èmi ti rí ìpọ́njú àwọn ènìyàn mi tí ó wà ní Kẹ́ ẹ gbọ́ bẹ́ẹ̀. Egypt Mo rí ìpọ́njú àwọn ènìyàn mi tó wà ní Egypt. mo sì gbọ́ igbe wọn nítorí Ó di àwọn méjì. akóniṣiṣẹ́ Mo wọn gbọ́ igbe wọn nítorí akóniṣiṣẹ́ wọn. nítorí tí mo mọ ìbànújẹ́ wọn. Ìkẹta, mo mọ̀ pé wọ́n ní ìbànújẹ́. And the Lord said, I have surely seen the affliction of my people who are in Egypt, and have heard their cry because of their taxmasters and oppressors. For I know their sorrows and sufferings and trials. kókó àkọ́kọ́. Mo rí, I have seen. mo rí. God have seen. Ìkejì, mo mọ̀ pé wọ́n ní ìbànújẹ́. 2, I know their Ìkẹta, affliction. mo gbọ́ igbe wọn. I've heard their cry. Igbe pé wọ́n mọ̀ pọ́lọ́run kan wà. The Tó lè cry yanjú ọ̀rọ̀ of wọn. God that is capable of saving them. Ìyẹn ló má kórìí mi jáde pé sinmi lé o. That's what brought my topic Tó o bá that lọ́nà you míì. should depend on Him. Tètè wá Trust bẹ̀ Him. lọ. If you have alternative, Tó you bá can jẹ́ pé go. Jésù tó fi kú oró gbani ló máa gbà ọ́. But if it is Jesus Tó that bá jẹ́ pé saved Ọlọ́run us, àjíǹde it is nìkan not ló lè offer yanjú them ọ̀rọ̀ rẹ. that can Àwẹ̀ save your life. kó gbogbo ẹ̀ lẹ̀ dálẹ̀ dálẹ̀ dálẹ̀. Surrender all to Him. Ó mọ̀ ọ́. He Ó knows rí. nothing. He Ó sees rí. nothing. He sees it. Ẹ̀rí Jacob tí mo ń sọ. Ṣé Ọlọ́run ò rí bó ṣe Look ń at rìn lọ? Jacob. God saw his Ọlọ́run rí journey. ibi tó sùn sí. He saw where he was Ọlọ́run rí sleeping. ọkàn tó fi ń bá wọn God sọ̀rọ̀ saw the heart which he communed ó with dẹ̀ him. gbọ́ lórí ìtẹ́ ó wá And he sọ̀ heard kalẹ̀. from the throne Olúwa and dá appeared sọ̀rọ̀ to rẹ̀. him. The Lord will intervene in your Olúwa case. dá sọ̀rọ̀ rẹ̀. The Lord Olúwa dá sọ̀rọ̀ The rẹ̀. Lord Amen. Olúwa dá sọ̀rọ̀ rẹ̀. Amen. Inú òkùnkùn la ń gbà kọjá. We are passing through dark hours. Kí ló ń ṣẹlẹ̀ nínú òkùnkùn? What happens in darkness? Òun lẹ rí níbẹ̀ yẹn. That's what we have Ẹranko seen. á jáde gbogbo á máa rìn kiri. Wild animals will move freely to devour. Ẹ tó rántí sẹ́lì náà ni nígbà tí ọ̀tá ń kó oúnjẹ wọn nígbà yé Gídíọ́nì. Ọ̀tá ń kó gbogbo ẹrù wọn tó bá ti ṣiṣẹ́ tó bá kú dẹ́ẹ̀kan kórè báyìí. Ọ̀tá á lọ ọbẹ̀ á lọ kórè rẹ̀. You know, during the time of Gideon, the enemy, exploits Israel and harvests their sweat. Gbogbo ẹ̀mí aláṣẹnu tó ń retí ìgbà tó máa ṣiṣẹ́ tó ní jèrè iṣẹ́ rẹ̀ Olúwa yóò dojú tì wọ́n. All the Amen. stages that expect you to labor without reaping, God will rebuke them. Ẹ̀mí tó fẹ́ kó o ṣiṣẹ́ kẹ́lòmí kórè. The spirit that wants you to labor for others to Olúwa reap, rí. the Lord has seen it. Olúwa The rí. Lord has seen it. Ó mọ̀ ọ́. He knows Ó it. mọ̀ ìpinnu ẹ̀ He bàjẹ́. knows you Ó are mọ̀ not ìpinnu ẹ̀ happy. kan He níbi tó knows wà you are ní. Ó sorrowful. mọ̀ ṣùgbọ́n ó fẹ́ gbọ́ ìgbé But rẹ̀. he wants to listen to your voice. Tó bá jẹ́ kó gbọ́ ìgbé rẹ̀. If you allow him to hear your voice, Fọkànbalẹ̀. be at peace. Be Fọkànbalẹ̀. at peace. Mo ní ìdíwọ́. I Tó say fi jẹ́ why? pé inú òkùnkùn àtàkùkù wàhálà ló máa yọ sí wa. That God will appear to us in time of dark Kókó hours àkọ́kọ́. and trouble. One, Jésù ló lo èdè tí mo fẹ́ lò yìí o. Jesus used this statement. Mo ti sọ pé gbogbo èèyàn wà lọ́wọ́ agbára ẹni I búburú. said that the whole world is in the hand of the wicked Agbára ẹni one. búburú ló ń ṣàkóso ayé. The wicked one or wicked lè lo hand ènìyàn. controls Ó the lo world. ènìyàn. And he uses man. Ó ń lo ènìyàn. The devil uses So, man. àkókò ènìyàn àti àwọn agbára òkùnkùn rẹ̀. This is the hour of man and the path of darkness. Ọlọ́run dẹ̀ máa kó ọyọ lọ́wọ́ ènìyàn tó máa And gbára. God will deliver you from those powers, wicked powers. Àkókò tí ènìyàn àti àwọn ẹ̀mí èṣù, àwọn ẹni ibi, àwọn tí èṣù ń rán níṣẹ́ tí wọ́n ń ṣèjọba rẹ̀. This is the time that the wicked ones and the devil rule. So gbogbo ẹranko á jáde. Beasts, white beasts will Wọ́n á jáde. Àwọn move ẹ̀mí èṣù freely. á jáde. Àwọn ẹbọra á jáde. Demons and apparitions will appear here and Jésù ló there. lo èdè yẹn. Jesus used this statement Nínú Lúùkù orí ìkejìlélógún in Luke chapter 22, ẹsẹ̀ ìkẹta
lé ní àádọ́ta 53 verse 53. ẹsẹ̀ kẹta lé ní àádọ́ta bíbélì sọ̀rọ̀. Luke 22:53. nígbà tí èmi wà pẹ̀lú yín. No, Luke 22. Ibẹ̀ náà ni okay ibẹ̀ ni Yes. you are correct ibẹ̀ ni. nígbà tí èmi wà pẹ̀lú yín lójoojúmọ́ ní tẹ́ḿpìlì ẹ̀yin kò ná ọwọ́ mú mi Bẹ́ẹ̀ni ṣùgbọ́n àkókò tí yín lè yí àti agbára òkùnkùn. ẹgbẹ́dẹ̀ yẹn o àkókò ẹ̀yin ènìyàn tó wá dìde ogun sí mi rèé a fún yín ní àyè kẹ́ ẹ̀ dìde ogun a fún àwọn agbára òkùnkùn láàyè kan tàtú ọwọ́ wọn. When I was with you day after day in the temple, you did not stretch forth your hands against me. But this is your hour, and the power which darkness gives you has its way. Ẹ̀rí èdè yẹn. Àwọn ẹ̀mí òkùnkùn fún yín láṣẹ wọ́n dẹ̀ fẹ́ ní àkókò wọn àkókò ti yín rèé. This is your own time because you are under an influence of the Kárí powers of ẹ̀mí darkness. èṣù ló ń darí wọn. They are under inspiration of demons, Wọ́n ń darí wọn. leading them, directing them. Ọlọ́run gbọ́dọ̀ dá sí ọ ní àkókò yìí. God must intervene in your case. Jésù olùgbàlà ló wá bẹ́ẹ̀dì. Jesus came to block them Òun off. ló bẹ́ sí wákàtí agbára òkú. He came to intercept the powers of Òun wà darkness. wẹ̀ láti gbà wá lọ́wọ́ He ènìyàn tí entered here èṣù to lò. deliver us and deliver us from the hands of the people Èṣù that ò the ní devil bá tiẹ̀ uses. jẹ́ lórúkọ Jésù May Olúwa man wa. not mar your life Àwọn in ènìyàn Jesus' tí name. èṣù ń yálò. The human Àwọn instruments of the ènìyàn tí èṣù devil, ń rán níṣẹ́. the messengers of the devil, Tí wọ́n ti fún ní àkókò tá a máa pray fún ọ ní kọjá and they have àkókò. given their own hour to Ẹni operate. èdè tí Jésù lò ẹni tí a mọ̀ pé ọwọ́ yín ò ká mi. Jesus told them, you know you cannot catch Mo me. láàrin yín kọjá odidi ọdún mẹ́ta ni mo fi ṣẹ̀kọ́ I láàrin. stayed with you. Ẹ ò lè ṣe mí ní You nǹkan kan. can do me nothing. Ṣùgbọ́n ẹ̀yin ẹ̀mí òkùnkùn a fún yín ní àyè kẹ́ wá parí You iṣẹ́. are permitted now. Àkókò ti yín rèé. This is Ẹ your ò own ní time. kọjá àkókò yìí lórí ọ̀rọ̀ ọmọ You ènìyàn. cannot exceed this very time Orúkọ Jésù concerning ni ọmọ man. ènìyàn. Ó dúró fún gbogbo ènìyàn tó ń bẹ lábẹ́ òun. Remember Ọmọ ènìyàn. Jesus as the Son of Man. Ó dúró fún Stand. gbogbo ènìyàn. He Tó bá ti stands jẹ́ ènìyàn for ni every ọ́. human. Jésù dúró fún ọ. Jesus stands for every Ó human being. bọ́ sí wákàtí agbára òkú. He entered the time of hour Láti of gba darkness ọmọ ènìyàn lọ́wọ́ wákàtí agbára òkú. to deliver all human from the powers Ó of fi òkú darkness. sí wákàtí agbára He òkú. put an end to the hour Ẹ máa of bọ̀ darkness. àkókò ti yín rèé. Say, this is your own Ẹ time. ò ní ráyè mọ́ lẹ́yìn eléyìí o. You after this, Òun the lẹ end. kànísà 104 yẹn. That's what you read. in Gbogbo Psalm ẹranko 1:1. jáde. Gbogbo ẹranko jáde. Beasts came out. Kò sí àwọn ẹ̀mí tí ò jáde. All demons were present. Mi ò ráyè ṣẹ̀kọ́ kákàgbára wa níyànjú díẹ̀ ni. Olùkọ́ Bíbélì tó bá wọ Psalm 22. Ẹ rí àwọn ẹranko If jáde you look at Psalm lọ́sọ̀tọ̀. 20, you see how demons Wákàtí were there agbára en òkú. masse. Nígbà tí Jésù wọ àkókò yẹn lọ, òkùnkùn bòdì ní wákàtí mẹ́ta. When Jesus entered into the core of darkness, darkness covered the light for Ẹgbẹ́ 3 ìdènà hours. òkùnkùn bọ̀lẹ̀ láti aago méjìlá di aago mẹ́ta ọ̀sán. So there was darkness Ẹ máa gbé from débi 12 to 3. Ọlọ́run pa ojú rẹ̀ mọ́. God- Òun ẹ̀ kànísà 104 God yẹn. feigned Ó ignorance, pa ojú rẹ̀ He mọ́. closed his Ara eyes. òrọ̀ wá. and we were not at ease. Ara ni wá. We were under affliction. Ẹ ò gbé àwọn ìyà kan jẹ wá tá a máa sọ pé Ọlọ́run ò rí mi. Ọlọ́run ò rí You know mi. there are some problems Torí that òwà people lọ́wọ́ pass agbára through òkú. and declare that God doesn't Ẹ̀ṣẹ̀ see ń it. jọba nínú ayé rẹ̀. Sin is reigning in your Ṣùgbọ́n life. Jésù wá bẹ́ẹ̀dì. But Jesus came to Ẹni pé bàtí substitute. Jésù débẹ̀ Ọlọ́run gbójú kúrò ní You know ara when rẹ̀. Jesus got there, God took away his eyes Nínú from him. ìnira ló ké pé Ọlọ́run mi. In agony he Ọlọ́run cried, mi. he said, My Èé Lord, ṣe my tí o Lord, fi. why hast thou forsaken me? Ọlọ́run ti kọ Jésù kò ní kọ̀. God rejected Jesus to accept Àkórí mi you. nìyẹn kò ní pa ojú rẹ̀ mọ́ sí ọ. He will not Amen. close his eyes Kò against ní you. pa ojú rẹ̀ mọ́ sí ọ. He will not close his eyes against you. Òdíṣẹ́ tí òfin ní pa ojú rẹ̀ mọ́ ni pé wá sí mi The lérí àyà Jésù. prerequisite for him not to close his eyes against you is to come and depend on Wá Jesus. pe Jésù wọ́n Trust kọ̀ in ọ̀rẹ́. Jesus. Invite Jesus Pé into your Jésù mi life. ò lè la àkókò yìí That dá. Jesus, I cannot say through this period.
ìwọ ló wọnú àkókò yìí láti wá gbà mí. You enter into this type of ìwọ ló wá problem fi to òkú sí rescue wákàtí me. agbára You òkú. have come to put an end to the ó hours tó of fún mi darkness. láti mú mi ní àkókò yìí kọjá. You are the one that I depend on to Mo help di me through this orúkọ rẹ. hour. I hold onto your mo name. di mẹ́jẹ rẹ. I cleave unto your síjú blood. wò mí lónìí o. That is say, look unto me, O ẹ̀yin God. ọ̀run ẹ síjú wò mí torí Jésù o. Heavenly Father, look upon me because ẹ of ti pa Jesus. ojú yín mọ́ ní ara wa nígbà tó wà lórí igi You àgbélébùú. remove your eyes from Jesus while on the cross. ìjú ẹ ní ìṣẹ́jú méjì níbi tó bá ti. Close your eyes for a ó pa while ojú and rẹ mọ́ pray. ní wákàtí agbára òkú. You close your eyes during the time of hours of ó ní darkness. pa ojú rẹ mọ́ lẹ́ẹ̀kejì. You will no more close your eyes the ó second ṣe time. ìdájọ́ ẹ̀ṣẹ̀ ní ọjọ́ àná yẹn. You judge sin that time nígbà tí Jésù ń ké pé o kọ̀ wá sílẹ̀. when Jesus cried that you forsake o us. tún ní kọ̀ wá sílẹ̀ You will bàbá. not forsake us again. mo sinmi dé orúkọ I Jésù nìkan depend ní on the àkókò name of the yìí. Lord Jesus now. wákàtí òkùnkùn ò ní jọba lórí ayé mi The mọ́. hour of darkness will no more prevail ní upon my orúkọ life. Jésù wákàtí òkùnkùn ò ní jọba lórí In the ayé name mi of mọ́. Jesus, hours of darkness will no more prevail àkókò upon my òkùnkùn ti life. kọjá. The power of darkness has gone. àkókò òkùnkùn ti kọjá. The hour of darkness is kò gone. ní jọba lórí ayé mi You mọ́. no more resuscitate in Jésù my wọlé life. olúwa mi lónìí. Jesus, you are my Lord o today. lè pa ojúmọ́ lórí ọ̀rọ̀ You mi can't o. close your eyes against me o lè again. pa ojúmọ́ lórí ọ̀rọ̀ mi You can't o. close your eyes against me orúkọ rẹ again. nìkan ló tó fún mi o. Your name is sufficient ẹ̀jẹ̀ rẹ nìkan ló unto tó me. fún mi Your o. blood is sufficient o unto lè me. ṣe ìdájọ́ lẹ́ẹ̀mejì You bàbá. can't judge me to second o ti time. ṣe ìdájọ́ lórí Jésù olùgbàlà. You judge Jesus once. Jésù dẹ̀ ti ní wákàtí agbára òkùnkùn And nìyẹn. Jesus declared that was the hour of wákàtí darkness. mẹ́ta ló fún àwọn ẹ̀mí èṣù. That you gave the demons 3 tó fún hours ènìyàn. because of man. mo sinmi lé ọ lónìí o bàbá. I depend on you. náwó lórí ọ̀rọ̀ mi o. I o intervene in lè my pa life. ojúmọ́ lórí ọ̀rọ̀ mi o. You can't close your eyes ojúmọ́ against lórí ọ̀rọ̀ me. mi Can't o. close your eyes against me. ní orúkọ Jésù ni mo gbàdúrà. In Jesus' name I pray. lọ́jú máa kíyèsí èdè mi o. ẹni bá ti pa ìlànà dà. Anybody that tó yí gets ara ẹgbàá ni. addicted, that change the orí àgbọn principle kọ́ ló máa kọ ìtàn rẹ̀. and the boundary, the landmark of the ancient landmark. Jésù ní wákàtí ti yín rèé àti ti agbára òkú. Jesus said, this is your own hour and the power of darkness. wákàtí òkùnkùn ti kọjá. The hour of darkness has gone. wákàtí mẹ́ta ni ó ti Only kọjá. 3 hours. ó Gone. ti kọjá. Gone. ẹni bá ti túlé yẹn kọjá. Anybody that skip mo it. bọ̀ ẹ̀kọ́ ń bọ̀ ń bẹ́ẹ̀ ó lè má jẹ ni. èní ọjọ́ ìmọ́lẹ̀ sọ Today bẹ́ẹ̀. is the day of light. kí lọ́jọ́ òní o. Today is the day of oòrùn light. ti là ojú ti mọ́ lónìí. The day is done. ẹni bá pa ìlànà lónìí tó wá wọlé wá bá mi nínú ìmọ́lẹ̀ ó rọrùn. Anybody that trespass Oh, the Lord. boundary to me, against me, we ó enter dojú into ìjà kọ trouble. ọlọ́run ẹlẹ́dàá. The person is waging war against me. wákàtí òkùnkùn ti kọjá. The hour of darkness gone. òní ọjọ́ ìmọ́lẹ̀. Today is the day of máa wú bẹ́ẹ̀ light. òní ọjọ́ ìmọ́lẹ̀. Today is the day òní of ọjọ́ light. ọjọ́ òkùnkùn. Today Òní is ọ̀ṣọ́jọ́ no more the ọjọ́ time of ìmọ́lẹ̀ darkness. rèé. Ọjọ́ ìmọ́lẹ̀ rèé. ọjọ́ ìmọ́lẹ̀ rèé. ọjọ́ ìmọ́lẹ̀ rẹ̀ oòrùn òdodo ti mọ́lẹ̀ nínú ayé mi. oòrùn Son òdodo of ti mọ́lẹ̀ nínú righteousness ayé has mi shone gbogbo ẹranko upon kó me. máa wọgbó. gbogbo ẹranko kó máa wọgbó níbẹ̀ lórúkọ Jésù. lórúkọ In the Jésù name of gbogbo Jesus. ẹranko kẹranko. All beasts, àwọn ẹ̀mí kẹ́mi tí all ara níṣẹ́. demons disappear. ẹ ò ní ráyè nínú ayé mi You no mọ́. more have entrance into ní my gbogbo ibi life. tí ẹ bá nawọ́ sí. Anywhere ẹ you kẹ́rù are. ní kẹ́ ẹ jáde. I command you to oòrùn disappear. ńlá. The sun has risen. oòrùn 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 òdodo ti là. The sun of righteousness pẹ̀lú is ìwòsàn risen. ní apá rẹ̀. With healing in his hand. gbogbo àrùn karùn lórúkọ Jésù Every kó disease, pòórá dà. I command you to disappear in àwọn ẹ̀mí Jesus' tó rà name. bàbà lórí iṣẹ́ yín kó pòórá dà. All demons hovering over Àwọn your ẹ̀mí tó rà work, bàbà I command them to lórí yín disappear kíkẹ́ in máa Jesus' ṣiṣẹ́ name. kẹ́lòmí máa kórè. All ní the orúkọ demons Jésù kó gbiná dà. that want you to labor for others, I ẹ ò ní command them ráyè to lọ́jọ́ disappear òní in o. Jesus' Amen. name. àwọn ẹ̀mí tó ń yọ ọmọ ń jẹ kì í ṣe àkókò tí yín rè. All demons that serve tutors. ẹ bá jáde lọ́jọ́ òní ẹ This is kọlu no more ẹlẹ́dàá your ẹ time. kọlu ẹlẹ́dàá ẹ kọlu ẹlẹ́dàá. If you try to resuscitate yourself today, you Ọjọ́ ìmọ́lẹ̀ are lónìí. trespass against God. ọmọ ìmọ́lẹ̀ sì ni wá. And we are children of light. gbogbo àwọn tó sinmi ní apá Jésù lónìí. All that depend on Christ's arm ìmọ́lẹ̀ today. wọlé.
Light has ní entered. orúkọ Jésù gbogbo òkùnkùn kó paradà. Let all darkness disappear in ní orúkọ Jesus' Jésù name. gbogbo òkùnkùn kó paradà. All darkness ní disappear orúkọ in Jésù Jesus' gbogbo name. òkùnkùn kó paradà. Disappear in Jesus' bẹ́ẹ̀ name. ni kó máa rí. So shall wákàtí it yẹn ti kọjá. be. Your hours have You gone. cannot trespass. You cannot trespass. Ẹ lè ré kọjá. Any attempt to trespass, you enter into trouble. Ìgbìyànjú yín láti ré kọjá ẹ wọ gàù. Ó bá Ọlọ́run jà. You are fighting Ó against bá God. àgbélébùú jà. You are fighting against Ó the bá God. Ọlọ́run ìmọ́lẹ̀ jà. Fighting against the God of life. Ẹ ní mú ìnáwọ́lé yín ṣẹ mọ́. You will not enterprise. Ní orúkọ Jésù Kristi, Olúwa wa ni agbára. Amen. Kókó kékeré kejì. Another sub-point. Ibi òkùnkùn ní ibi ìyà. Darkness is a Ibẹ̀ ní place of ìnira. suffering. It's a place Ibẹ̀ of ní ilé suffering. ẹ̀ṣẹ̀. It's a Ibẹ̀ place ní of ilé èpè. sin. Ibẹ̀ ní It's a ilé èpè. place of curses. Tó bá ti rí ibi tó ti ń ṣépè, ilé òkùnkùn ní. If you see anywhere curses project, Ibi then tó bá ti ń that's the dẹ́ṣẹ̀, place of ilé darkness. òkùnkùn ní. Anywhere sin reign is Níbi the tí place ara of bá ti darkness. ń ní ènìyàn, ilé òkùnkùn ní. Anywhere suffering exists, Ilé òkùnkùn that's the place pátápátá. of darkness. Ilé òkùnkùn pátápátá. The house of Nínú darkness. ìnira, nínú In ìnira, suffering, nínú ìnira. suffering. Ibẹ̀ ni ẹ̀ṣẹ̀ ń gbé. That's where sin abides. Kódà ìgbà tí Jésù darapọ̀ mọ́ wa. When Jesus Ẹ identified jẹ́ kí n ka àwọn God, àkọọ́lẹ̀ kan fún yín. Ìsọtẹ́lẹ̀ ni wọ́n. Jeremiah ń kégbe. let's look at Nígbà tó their ń sọ̀rọ̀ lórí prophecy. Jerusalem. When Ṣùgbọ́n ó sọ Jeremiah ìgbà tí was Jésù máa lamenting darapọ̀ over mọ́ wa nínú Jerusalem, ẹ̀yà. he was talking about when Júdà Jesus will jìyà, come to suffer. Jerusalem jìyà. That Jerusalem was suffering. Lamentation orí ìkẹta. Ẹkún Jeremiah. Ẹ jẹ́ ká wọ ẹsẹ̀ ìkíní sí kẹta. èmi ní ọkùnrin náà tí Lamentation ó ti chapter 3 rí verse wàhálà 1 to 3. Ẹ o, èmi ní ọkùnrin náà tí ó ti rí wàhálà nípa ọ̀pá ìbínú rẹ̀ ó ní wàhálà. Ọkùnrin ó ní wàhálà. You are reading in English. I am Jeremiah, the man who has seen affliction under the rod of his wrath. Torí Ọlọ́run bínú. Because God was Kí angry. ló dé fa ìbínú? Why? Ẹ̀ṣẹ̀ ló fa ìbínú. Sin. Wàhálà Conflict. wá dé. Yes, problem comes. Tọ́lọ́run bá ti bínú. When God is Wàhálà angry, wọlé. there will be trouble. Torí ẹ̀ṣẹ̀ wà lórí ọmọ ènìyàn Because nínú sin is Ádámù. upon man in Ọlọ́run Adam. bínú lọ́wọ́. And God was Torí angry. Ọlọ́run dẹ̀ ń bínú lọ́wọ́. Why God was angry? Ìnira máa bá èèyàn, wàhálà máa bá gbogbo ẹni tó bá ti wà lábẹ́ ìbínú Ọlọ́run. Now man will suffer as far as they are under the Ìgbà anger tí of God. Jerusalem wà lábẹ́ ìbínú Ọlọ́run. That was when Jerusalem was under the Tí anger Jeremiah of fúnra God. rẹ̀ gba òwe níbi tó sọ̀rọ̀ Jésù tóun náà máa wọnú ìbínú Ọlọ́run. And Jeremiah was prophetically mentioning how Jesus will enter into the end Torí wrath Ọlọ́run of bínú. God. Because God was angry. A parí ìbínú sórí Jésù olùgbàlà. All Ó wá di anger and oníwàhálà. wrath was ended on Christ Jesus. You are reading. You are reading. wọ́n ti fà mí wọ́n sì mú mi wá sínú òkùnkùn kì í ṣe sínú ìmọ́lẹ̀ Kẹ́ni pé ebè tí ibi tí ara bá ti ní ìyàn. Ilé kíni o. Anywhere there is suffering, ilé there is òkùnkùn darkness. Ilé òkùnkùn. Ó ní kì í ṣe inú ìmọ́lẹ̀. It's not a Ilé place of òkùnkùn ní light. ilé ìnira. Darkness is a place of affliction. Tó tára bá ń ní ọ́. If you are afflicted, Wò dáadáa bóyá wà lábẹ́ ìbínú Ọlọ́run. look at it very well, whether you Tó o bá are sí under the lábẹ́ wrath of ìbínú God. Ọlọ́run. If you are not, Gbogbo ìnira á pòórá dànù. every affliction will disappear. Ọlọ́run á nawọ́ sí ọ. The Lord will Bẹ́ẹ̀, stretch his Mo hand fẹ́ to kó o you. mọ̀ dáadáa. Kristi wá darapọ̀ mọ́ wa nínú òkùnkùn ni. Jesus identified with us in our darkness. Nínú ìnira tá a wà. Came to identify with us in Ẹ̀ka our díẹ̀ sí. affliction. Mi ò lè ká gbogbo ẹ̀ kéèkàn sí ayọ̀. lóòótọ́ ó yí ọwọ́ rẹ̀ padà sí mi síwájú àti síwájú lé ọjọ́ gbogbo Nígbà tó wà lórí igi àgbélébùú Ọlọ́run yí ọwọ́ padà. Ó ní mo sọ pé kò ní yí ọwọ́ padà lórí ọ̀rọ̀ rẹ. While on the Amen. cross, God will Wá remove his sọ́dọ̀ hand tó o from bá wá Christ. sọ́dọ̀ Jésù. May Á the yí Lord- ojú padà sí ọ. If you don't come to Jesus, God will feign ignorance Kí ló about mú your Ọlọ́run suffering. yí ojú padà sí What Jésù? made God to look away? Torí ó ń bínú lọ́wọ́. Because he was angry. Torí ó ru ẹ̀ṣẹ̀ gbogbo àgbáyé. Jesus bore Ọlọ́run the yí sin ojú of padà. the whole world. Ọlọ́run ni ó yí ojú And padà sí ọ. God turned Má up jẹ́ ó yí his ojú padà eyes. sí ọ o. Don't allow God to Máa bọ̀ turn lọ́dọ̀ away his Kristi eyes. olùgbàlà. Come to the Lord Jesus. Àkókò tiẹ̀ rèé o. This is Runta. Kì í ṣe àkókò wákàtí òkùnkùn rèé o. It's not the time of darkness. Tètè máa bọ̀ yàlà. Come immediately. Gbogbo àwọn tó bá ti ìbínú sí àwọn tó ń mú lọ́ta mú yẹn kúrò. All the people you've taken to be your enemies, Mo ti sọ lẹ́ẹ̀kan. throw away. Mú
ntọ́lọ̀ ń kọ lórí ayé rẹ tó bá ti dì mọ́ Jésù gbogbo ẹ̀ ni yóò ṣẹ. All the counsel of God for your life, if you know Jesus, will come to pass. àkókò lè wà kó dàbí pé Ọlọ́run ní múlẹ̀ rí ẹ̀ṣẹ̀ yóò ṣẹ lórí However, ayé there might be rẹ. some dark hours ẹ̀ka ẹsẹ̀ that kẹjọ God will still ń kọ́ bí fulfill mo His ṣe àyọkà promise. ẹ̀ka ẹsẹ̀ bí kẹjọ èmi ti kígbe pẹ̀lú bẹ́ẹ̀ tí èmi sì ń pariwo Bẹ́ẹ̀. ó sí àdúrà mi mọ́. bẹ́ẹ̀ bó ṣe ké tó lórí ìjà àgbélébọ̀ Ọlọ́run ò dáhùn. Crying on the cross, God never ọ̀pọ̀lọpọ̀ yìí ti ń responded. lọ orí òkè ẹ ti ń ṣètò Many of you àdúrà. have been ascending ọ̀dọ̀ Jésù ní kò wá mountain sí and here and lónìí descending valley. Olúwa gbọ́ àdúrà Come to rẹ. Jesus. Amen. The Lord will Ó answer ní your kó prayer. ké kò gbọ́. Say, I cried and God Ṣùgbọ́n didn't lónìí answer. òkè yóò gbọ́. But today, if you cry, the Lord will ó hear. pariwo Ọlọ́run yóò gbọ́ igbe rẹ. If you cry, the Lord will listen and àti hear. àdúrà rẹ mọ lórí ìjà àgbélébọ̀ Ọlọ́run ò dá sí. On the Torí kó lè cross, dá his sí ọ. prayer Kó lè dá was sí not ọ. answered. Because God wants to answer your role. Wá pẹ̀lú ìrẹ̀lẹ̀. O jẹ́ Come kankan. with total O lè humility. nára rẹ lọ́wọ́. Because you are helpless. O lódodo kan. O You lódodo have kan. no righteousness. O lódodo kan. You have no righteousness. O ní ẹ̀tọ́ kankan ju You pé have no right Jésù before God. sinmi lé ọ. That to say, Jesus, I depend Kó o on lórí you. òkè Písíkà tó wà. Descend from Mount Pisgah Kó wá sinmi lé apá rẹ̀. and trust in His power. Bí mo ṣe gbàdúrà tó ìwọ Don't- o gbàdúrà gbà mí. Don't claim to be Mo ṣe ṣe tó prayerful. mo ṣe ṣe ìwọ kí ló ṣe. O rí èdè tó lò fún. Ó lẹ́ni tó kó bá kọ́kọ́ ṣe fún mi. Jẹ́ kí ìrẹ́ni yẹn kó jáde síta. Kí ló ṣe fún? What have you Kí ló done ṣe fún to tó fẹ́ God? gbà ní iṣẹ́? Kí ló ṣe? What have you done to God that warrants God Bí doing ìgbà tó certain things ṣe for you? ìpèdèrà yẹn lórí ni kó sọ wípé tọ́lọ́wọ̀ bá lè wo iṣẹ́ tí mo ṣe. Iṣẹ́ wo ló ṣe? Iṣẹ́ wo ló ṣe? If you want to arrest God by your work, it's as if you are pulling the wrath of God upon you. Kí ló ṣe? What have you actually done? Jésù ló ṣe gbogbo rẹ̀. Jesus did all. Òun ló ṣe gbogbo rẹ̀. He did all. Òun láìṣe kankan. He has no sin. He Ọlọ́run ò never gbọ́ committed ìgbé sin. Yet God didn't listen Torí to ó him kọ́ ọ síkù because He has you in mind. pé màá bẹ̀rẹ̀ sí í gbọ́ ìgbé tiẹ̀ And I will báyìí. continue to hear your own Tí voice. wákàtí ìbá ti kọjá. Immediately màá máa after gbọ́ this, ìgbé 3 ẹnikẹ́ni tó hours bá- of darkness. Ó ní ní ọjọ́ náà. I will continually Ẹ hear you. bèrè mi ò ní ẹ bèrè mo ní ẹ mi ò sọ pé kẹ́ bèrè lọ́wọ́ ẹ bèrè lọ́wọ́ bàbá lórúkọ mi a ó sì ṣe fún yín Then the látọ̀. day comes when you will ask Ọjọ́ náà anything rèé. from God in Okay, my name, Olúwa yóò and the gbọ́. Lord will do it. The day has Kásẹ̀ come, kọkànlá you cry, the ayọ́kà Lord ni mo will ń hear. ṣe. wọ́n ti mú mi ṣìnà lé ọ̀nà mi Bẹ́ẹ̀ni ó sì fà mí ya pẹ́rẹpẹ̀rẹ tí ò rí bẹ́ẹ̀ wọ́n ti sọ mí di ahoro. ẹni bọ́n ṣe fàáyà lórí ìdí àgbélébùú See tá how fàáyà he fàáyà was mad. He was disfigured. ìrísí rẹ̀ kò dára He was disfigured. wo Ọlọ́run á yí ẹwà rẹ padà God will restore your beauty. gbogbo ohun tó fàyà nínú ayé rẹ Olúwa yóò tó padà pátápátá. Amen. God Gbogbo ohun beauty tó ya will pẹ́rẹpẹ̀rẹ tó restore. ti túká Olúwa yóò tó pátápátá. All your broken pieces will be Àfàyà gathered kábà again. lè kó ọjọ́. Jesus was broken for you to be gathered. Àfàyà kábà lè kó ọjọ́. He was broken that you might be gathered. Kásẹ́mẹ́tì kíkó bẹ́ẹ̀ kíkó bẹ́ẹ̀. Bíbélì ìwọ sì ti mú ọkàn mi jìnnà réré sí àlàáfíà yóò rí bẹ́ẹ̀. èmi gbàgbé rere. Nínú ìnira àwọn agbàgbé àlàáfíà. In agony, you will forget peace. Òun lẹ fi rí pé lẹ́yìn ìgbà tó jíǹde kú òun òkú. That's why you discover that Ìgbé after his àlàáfíà ló resurrection, he was pronouncing Pé o ò ní jìnnà peace. sí àlàáfíà That you mọ́. will no more be far away Nínú from ayé peace. ẹ̀ṣẹ̀ yìí wà ní àlàáfíà. In this simple world, you will have peace. Akọrin yẹn ló sọ bẹ́ẹ̀. The songwriter said, Àlàáfíà peace, ní ayé ẹ̀ṣẹ̀ one word of faith. Anywhere you are, Wọ́n ní orúkọ call the name of Jesus 3 Àlàáfíà times. ní fún mi ní ayé ẹ̀ṣẹ̀. Say, peace unto me, Lórí this ẹsẹ̀ word rẹ̀ of faith. gbólóhùn mẹ́ta Rise on your feet and ẹ̀jẹ̀ say, Jésù. call the name of Jesus Ẹ̀jẹ̀ 3 times. Jésù. That the blood of Ẹ̀jẹ̀ Jesus, Jésù. the blood of Jesus, Àlàáfíà the blood fún of mi ní Jesus. ayé ẹ̀ṣẹ̀ yìí.
Peace for me in this world of àlàáfíà sin. fún mi ní àkókò wàhálà yìí. Peace be unto me in àlàáfíà this fún mi ní troublous ayé time. ẹ̀ṣẹ̀ yìí. Peace to me in àlàáfíà this fún mi ní troublous àkókò time. wàhálà yìí. Peace unto me in ní this orúkọ Jésù troublous bẹ́ẹ̀ ni time. kò rí. So shall it be in Jesus' ní name. orúkọ Jésù ni a gba àdúrà. Jesus' name we pray. ní orúkọ Jésù ni a gba àdúrà. Jesus' name we pray. ìgbà tí Paul kì í lo díẹ̀ kí ká ṣe kékèké nínú Galatia orí kìíní In Galatians ẹsẹ̀ chapter 1, verse 4. ẹsẹ̀ ìkẹrin kí àlàáfíà lè jẹ́ tiwa ẹsẹ̀ ìkẹrin. ẹni tí ó fi ohun tìkára rẹ̀ fún ẹ̀ṣẹ̀ wa ó fi òun ti kára rẹ̀ fókè ní o. ẹ̀ṣẹ̀ wa kí ó lè gbà wá kúrò nínú ayé búburú inú ìsinsìnyí. ayé tó burú rè This world is evil. inú ayé búburú rè This is an evil ó world. fi ara rẹ̀ fún ẹ̀ṣẹ̀ He wa. gave his gbogbo life ẹni for máa our képe sin. máa fà ó jáde. As many that can call Òun ló us ṣe today wọnú ẹ̀ are lọ. believer. That's why he entered aparí them. ẹ̀ṣẹ̀ sórí ẹ̀ Sin was aparí ended. òkùnkùn sórí ẹ̀ Darkness was aparí finished. ìbínú sórí ẹ̀. Wrath was nítorí náà lónìí Therefore àlàáfíà today, ní tirẹ̀. peace Amen. to you. àwọn ẹranko inú ìlú yìí kò ní rọ́wọ́ mú nínú ètò ayé rẹ̀. Amen. Don't have it àwọn ẹ̀mí tó ń darí ayé kò ní rọ́wọ́ mú nínú ètò rẹ̀. Demons that control the world will not have it transit to your life. àwọn tí ẹ̀mí èṣù ń darí àwọn tí ẹ̀mí èṣù People ń that have been lọ́wọ́ inspired and Gbogbo ohun tó ń motivated ṣe. by demons. láti àkókò yìí wọ́n lọ́wọ́ mú nínú ètò rẹ̀. Their plan and purpose will never be accomplished in your life. ibẹ̀ ni Jésù ti darapọ̀ mọ́ wa láti mú wa jáde. That is where Jesus identified himself with us to deliver ó us. darapọ̀ mọ́ wa He identified with us láti mú wa jáde. to deliver us. á di ọwọ́ rẹ̀ mú He báyìí. will hold your hand á mú ọ jáde. and give you life. ó ṣe darapọ̀ mọ́ Jacob nínú ìrìn Look àjò at rẹ̀. how he identified with ó Jacob in darapọ̀ his journey. èdè tí wọ́n lò fún Jacob yẹn ni Jésù lò nígbà tó dé Jòhánù orí ìkíní 51. ó lọ́jọ́ ń bọ̀ tí a ṣí ọ̀run kalẹ̀ ẹ máa rí àwọn ogun ọ̀run wọn máa sọ̀ kalẹ̀ ẹ sáré kà Jòhánù orí ìkíní verse The 51. descension and ascension of angels from wọ́n máa heaven sọ̀ kalẹ̀ sórí was ọmọ actually ènìyàn what kì í Jesus ṣe said. sórí Jésù sórí ọmọ ènìyàn sórí ẹ̀yin tó bá gbà mí gbọ́ ogun ọ̀run á bá ọkọ̀ wọ́rin. In other words, anyone that believes in him, heaven Wọ́n sì wí fún un will pé accompany him. lóòótọ́ lóòótọ́ ni mo wí fún yín bẹ́ẹ̀ni ẹ̀yin ó rí ọ̀run ṣí sílẹ̀ bẹ́ẹ̀ni àwọn áńgẹ́lì Ọlọ́run yóò sì máa sọ̀kalẹ̀ yóò sì máa gòkè wọ́n sì máa sọ̀kalẹ̀ sórí ọmọ ènìyàn. ọjọ́ náà rèé ọjọ́ tiẹ̀ rèé This is your own time. ogun ọ̀run á bá ọkọ̀ wọ́rin. Heaven Amen. will ó accompany ní you. òjíṣẹ́ kọ́ ni wọ́n Say, are they not ministering spirit? tí àárán láti máa jọ́sìn fún àwọn ajogun. Sent to serve for the àwọn head áńgẹ́lì of Ọlọ́run á máa salvation. bá ọkọ̀ wọ́rin nínú ìrìn àjò rẹ̀. The angels of God will accompany kò you lè in fi your ọ́lẹ̀ tó journey. bá ti lè pe Jésù wọlé. He will never leave you if you ọjọ́ náà rèé ó invite ti Jesus. darapọ̀ mọ́ wa. This is the time Jesus have identified with us. ọjọ́ náà dé tán The time ọjọ́ comes. náà bẹ̀rẹ̀ lẹ́yìn ìgbà tó jíǹde tó lọ sórí ìtẹ́ lókè. The time started after his resurrection. ó ṣí ọ̀run kalẹ̀ He opened the heaven. ó ṣí ọ̀run kalẹ̀. He opened heavens upon them. áńgẹ́lì bẹ̀rẹ̀ sí bá wọn kọ́ wọ̀rin. And the angels started accompanying them. ẹ̀ẹ́rì nígbà tí alàgbà Fílípì tó lọ kéde ní You Samaria. know when Philip went to Samaria, ó parí iṣẹ́ ní Samaria. after his administration there, ń lọ bẹ́ẹ̀ láńgẹ́lì sọ fún pé darapọ̀ mọ́ an kẹ̀kẹ́ yìí. angel instructed him to meet up with ó a parí particular iṣẹ́ chariot. níbẹ̀ áńgẹ́lì gbé léjìká. After his administration there, àjà láì mú He kẹ̀kẹ́ láì wọ was- mọ́tò ìjì he gbé experienced ó lọ balẹ̀ níbi tí fámìlì ẹ̀ wà. semi-rapture to another place wọ́n of gbé léjìká ó administration. la ìbínú ayé kọjá. They ó la carried him wàhálà to àánú ayé the kọjá. throne. Amen. Pass through all the problems of ó this la world. wàhálà àánú ayé kọjá. Amen. Paul apostoli wà ní Kọ́ríńtì nínú ìṣàkóso orí 18. In Acts chapter 18, gbogbo ìlú rọ́pọ̀ pé wọ́n á gbà. the whole town was in tẹ́lẹ̀ uproar. wá wọ ẹsẹ̀ kẹwàá. ó Look at verse 10. áńgẹ́lì tọ̀ wá lóru. An Nítorí angel èmi came wà to him pẹ̀lú in the rẹ. night. èmi wà pẹ̀lú rẹ. I kò am sì with sí ẹni you. tí yóò dìde sí ọ láti sí pa ọ́ ẹni tó lára. máa dìde láti Nobody pa ọ́ will lára. rise to do you harm. mo ní ọjọ́ náà I rèé. say, this is the time. gbogbo ẹni bá dìde wọn ò ní pa ọ́ lára. You will not succeed. You will gbogbo not ẹni bá harm dìde you. sí ọ lórúkọ Jésù wọn ò ní pa ọ́ lára. Rise against bí òní you. wọn ò ní dìde They will not harm ò you. ní ní ìpalára kan. They will arise. They will associate ó tún themselves, lọ lọ́nà but they will not harm yẹn you. tiẹ̀ lé On his way to Rome, yàtọ̀ sí pé
wọ́n káwọn sí lọ́wọ́ ogun dìde sí. Apart from the chains with him, ìjì omi òkun ní kò ní lọ. the tempest tried to impede him. ìjì ṣe mọ̀ pé oríṣiríṣi ìjì ló lórúkọ ìjì bẹ́ẹ̀ lórúkọ mo ti There are various types of bí àwọn tempest. ìjì tán ń jà lónìí hurricane Florence We hurricane have Daniel hurricane, Michael tornado, and oríṣiríṣi so on. hurricane ló ń jà sí i bẹ́ẹ̀ ni hurricane ńlá kan jà tí mọ́tò fẹ́ fàyà A very terrible hurricane. bẹ́ẹ̀ ni áńgẹ́lì wá bá ó ní áńgẹ́lì angel ọlọ́run went tí there èmi ń to ṣe tí èmi ń sìn ó wá bá mi ní òru àná pé kò ní sí òfin ẹ̀mí. The angel of God, whom I gbogbo serve, àwọn tó bá kọ́ wọn to ní me. yóò gúnlẹ̀ láyọ̀. the angel of ọjọ́ God, ọ̀run sílẹ̀ whom I lè ní serve, came to me ìwọ ni kó gba Jésù yesterday olùgbàlà o. that there will be no loss of life. tó ń là kọjá ẹ̀mí ò ní sọnù. Whatever you are passing through, gbogbo àwọn there tó will be bá no kọ́ loss wọn of ní life. ẹ̀mí ẹnikẹ́ni ò ní nù níbẹ̀. There will be no loss of life. Jésù ti bẹ́ di. Because Jesus has intervened and intercepted. Jésù rọ́pò mi. Jesus ní gbogbo ọ̀nà in all kò the sí fi ẹ̀mí ara rẹ̀ ní. Kò ta ẹ̀jẹ̀ rẹ̀ sílẹ̀ nítorí mi. Ó sì fẹ̀jẹ̀ rẹ̀ ṣe rà padà mí. Gbogbo ibi ìpàdé Lára lára rẹ̀ rẹ̀ mo ti bọ́ lórí igi àgbélébùú lórí was set free on the igi cross. náà. tí ó darapọ̀ mọ́ wa ní. He identified with us. Ọjọ́ ọ̀run sí kalẹ̀ rẹ̀. This O year lè má fojú rí wọn. you might not see them Ogun ọ̀ma máa physically. bá ọkọ wọrin. Heavenly hosts will accompany you. Ìyọ̀mọ́ náà ti gbọ́ ọ̀rọ̀ lẹ́nu mi nígbà kan mi ò lè ṣaláì You children of God who Torí heard from me ìgbà yẹn before. atúkéré jù báyìí nígbàgbọ́ ṣùgbọ́n ó jọ wá lójú. There was a time, Arákùnrin kan tí láńlọ́ọ̀dù years. rẹ̀. Bàbá yẹn gbàgbọ́ ó rọra ń tẹ̀lé wa níwọ̀n bá particular man believed the gospel. Mo ń gbẹ́kọ̀ọ́. but the man, Mo ń gbẹ́kọ̀ọ́. he was not so versed in the Bible, but he stick to Ogun the dìde Bible. sí. He had a problem. Láńlọ́ọ̀dù rẹ̀ kò jáde àti ẹ̀gbọ́n. The landlord drove Ó him lọ sí uh, oko gbogbo ẹrù ẹ̀. Ó to lọ sí bàbá rẹ̀ the àgbẹ̀. customary court. Wọ́n All lójú his owó. loads Wọ́n lójú owó. that he owed. Bẹ́ẹ̀ ni ẹnìkan dédé sọ̀kalẹ̀. Renty. Ìtàn kérú ẹ̀ sí. So somebody appeared in the court. Tó wà ní kóòtù. Wọ́n ní ta ló lè rù yìí. He asked, who is the owner of this Wọ́n ní load? ẹni tó ní ló dúró yìí. The man was Ó ní kí pointing ló ṣe to. tán kẹ́rù rẹ̀. Wọ́n ló Say, lówó. what did he Ó lè lò do? ló jẹ. He asked how much. Wọ́n sọ okòwò jáde. They told him, Ó ní ẹ̀kẹ́rù ẹ̀ fún and he kíákíá. paid everything and said, he Ọkùnrin yẹn dẹ̀ lọ. done. And the man went out. Ẹni tí wọ́n kò rí Somewhere máa where- kò mọ bí tó ti jáde wá. The man whose the debt was Bàbá paid nǹkan ó mú never ṣàìsàn saw ó the fẹ́ man kú. again. Ó fẹ́ ṣàìsàn ó fẹ́ kú. Ibi ìlà ti wà tí à ń wo tí ẹsẹ̀ rẹ̀ wú ló mú ìdègbò. The man also has a Ọlọ́run problem. lọ gbé Pain. medical doctor kan tó jọmọ ìjọ yìí tó lọ bá sọ̀rọ̀ tó fi ìran hàn lẹ́kọ̀ọ́ pé kó máa bọ̀ ní Iléṣà. God went to appear to a medical doctor in Lagos to come and take care of Ọmọ a yẹn ló wá particular tọ́jú wound. ẹsẹ̀ yẹn tó tọ́jú bẹ́ẹ̀. The man, the Ọjọ́ doctor tí came òkun ọ̀run ń dá sọ̀rọ̀ and ẹ̀nìyàn take rẹ̀. care of that man. Wọ́n kó o ní kó sí kẹ́ tó dà This is kọjá the tó bá time sọ. that the heavens intervene in the affairs of Ọjọ́ ọ̀run God. ṣí sílẹ̀ rẹ̀. This is the time of open heaven. Wá sinmi lé Jésù. Come and depend on Jesus. Ìṣe yìí ṣẹ̀ ọ́ wọ̀. Nothing in my hand. And my tears forever flow. Sọ bẹ́ẹ̀. My Lord, Wọ́n ní pọ̀. there are several examples. À ń sẹ́fì tó bá jẹ́ pé à ń sọ̀rọ̀ ara wa ní gbogbo gbàdá àwọn àkòríta tí ogun ọ̀run ń yọ sí wa. We see- Kò ní rí wọn o, èèyàn náà ló máa rán o. Any time that the Bẹ́ẹ̀ ni heavenly búburú ò ní host tẹ̀lé ọ lẹ́yìn. intervene, evil ones will not Ọjọ́ ìyẹn ti accompany you. kọjá. Those time has gone. Tí olùfisùn afẹjọ́ ẹ̀sùn lókè. That the accuser Bẹ́ẹ̀ will ni búburú report àwọn you in àtẹ̀lé heaven. lẹ́yìn tán máa jẹ ọ lẹ́sẹ̀. And for the Níbikíbi attempt tó o bá dé tó to bá há, become like á dìde that. lórí ọ̀rọ̀ rẹ̀. be, where you appear to be entangled, the heavenly host will Ilé Jésù deliver you. olùgbàlà o.
Trust in Jesus. fẹ́ parí ẹ̀kọ́ yìí sinmi lé Jésù olùgbàlà. Trust in Jesus. Ọlọ́run ò yàn wá sí ìbínú tí ẹ bá ti gba Jésù. God never invites you into anger Ó ti gba if you agbo accept the Lord Jesus. lórí bí He has àgbélé. taken away the cup of wrath Ó on the nìkan mú cross. ẹ̀ẹ́dín mú mọ́. Jesus drank it so that you know no more taste of it. Amen. No more taste of it. ẹ̀ẹ́dín mú mọ́. You no more taste of it. So, lákòókò yìí This time, yóò yọ sí ọ. He will appear unto us. Yóò yọ sí He ọ. will open us. Kò ní pa ojú rẹ̀ mọ́ sí He ọ. will not close His eyes against us. Ó ti pa ojú rẹ̀ mọ́ nígbà kan He Ọlọ́run. closed His once. Ọjọ́ ọ̀run ṣí sílẹ̀ lónìí o. Today, heaven is Ọjọ́ open. ìrànlọ́wọ́ látòkè wá rè o. Day of heavenly help. Ọjọ́ tí wọ́n lọ́run ń dá sọ̀rọ̀ ènìyàn rè o. Day you God intervene in the Ọjọ́ affairs of àlàáfíà man. rè o. Day of peace. Ọjọ́ ọ̀run òdodo rè o. Day of sun of Dé righteousness. sọ́dọ̀ rẹ̀. Jesus have come Ẹ to jẹ́ ká you. gbàdúrà lórúkọ Let us Jésù. pray in Jesus' name. Heavenly Father, we thank you for this service, that you are there for us. You are God that will never run away from us in this dark hour and traveler's time. We thank you because the world might be destabilized, but you are never destabilized. You are never moved. And the scripture says that they that trust in the Lord are like Mount Zion, that no one can shift their niche, but it abides forever and ever. Thank you, Lord, because Jesus paid it all. We glorify thy holy name. Lord, accept our thanks in Jesus' name. Amen. The grace to depend on you, you grant to us in Jesus' name. Amen. And those who have come unto you under this lecture, you will accept them in Jesus' name. Amen. And the strength to continue with you till we get to you, you give to everyone in Jesus' name. Amen. In Jesus Christ's name I pray. Amen. Let's give our offering. Mo mọ̀ lọ́wọ́ rẹ ni mo wà. Mo mọ̀ ìwọ lọ́lọ́run mi. Kò sí ọkọ̀ lókè tàbí nílẹ̀ tó lè kọ́ agbára rẹ̀ lójú. Ìwọ ni ọlọ́run mi, àpáta ìgbàlà mi. Mo mọ̀ lọ́wọ́ rẹ ni mo wà, ó dá mi lójú. Mo mọ̀ àwa rẹ̀ ni mo wà. Bẹ́ẹ̀ni Olúwa, Mo mọ̀ ìwọ lọ́lọ́run mi. Kò sí ohunkóhun lókè tàbí nílẹ̀ tó lè kó agbára rẹ̀ lójú. Ìwọ ni ọlọ́run mi, àpáta ìgbàlà mi. Mo mọ̀ lọ́wọ́ rẹ ni mo wà. The grace of our Lord Jesus Christ, Amen. the love of God, Amen. the fellowship of the Holy Spirit, Amen. be with us now and forevermore. Amen.